gbọdọ kọ ni ibe yin ma ele ma ma fun lagbara e pe atagbara ti gbogbo glory tayin gbọdọ olorun olodumare e pe ita otun ti de o olorun olodumare ti to ti wa mo lori tayin a ni riti ju o se ka se olorun olodumare a fun wa se ki gbogbo ẹbi mi patapata baba tunde lo epo ki e o olorun baba mi ki olori mi Mariam Ajibola Ogunwusi lọ́wọ́ ẹ̀ o ṣe jẹ́ ọlọ́run lọ títí ayérayé torí pé béèyàn ṣe rìn láyé ìkórè ó má mì ọlọ́run ni gbogbo nǹkan pé pẹ̀lú èmi gẹ́gẹ́ bí Arole Oodua èmi náà ní àwọn ọmọ ìkọ́tọ̀ ìgbà tó wọlé tó wà fún ọwá ìgbà ọtún náà òun ti dé ọdẹ tó gbogbo fẹ pátápátá ẹ ṣe ẹkú àdótì ní ọdún méje tí mo wà lórí tẹ ní wọn jẹ ń gbádùn ìbéèrè bẹ ṣe ṣe yóò dà á ní ipa ọ̀nà ṣe ń ṣe wọn ẹgbẹ́ ìkọ́nà ṣe ń ṣe ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ẹ kò sùúrù
happened to me on this throne, the journey on this throne over the last 7 years, and the truth be told, they are the cement, a major cement. I have to say it to everybody in English. Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.